kindly click like and subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you. Lara yin ti omo ma mu wa fun obi ohun na ni ayo ati idinu nko ti sele na ni en loni bi Iyabo Ojo boye sayo ojo ibi fun omo re Priscilla Ojo asiko yin na ni arabirin Iyabo Ojo ti o ya lo sibi ayo ojo ibi omo re awon lebo ma so wi pe she is looking sexy as proud mama ben mi tori pe Iyabo Ojo o ti je ki gbo aye mo wi pe inu dun ayo hun si ku lati se ayo ojo ibi omo re Priscilla Ojo nitori ko to di pode asiko ti abere sini ri kede re na lori ero aye bejera ohun na lo so wi pe omo ohun Priscilla otito lo si ile oko nigbati ari ohun ati Festus ti won jo se fo papo lo ero aye bejera iya to bi won lomo iyun Iyabo Ojo opolopo ma wo wi pe omo na ko se igbeyawo amo ojo ibi to se yi na o tu ope fun Iyabo Ojo nitori ko rorun lati da omo to papa julo as a single parent gege bi lodo yibo ṣugbọn Ọlọrun gba fun Iyabo Ojo o to omo re mejeje Priscilla ati Festus fun ara re Ọlọrun si gba fun nitori na inu re dun ayo re si kun a si ma fun yin fun video na ni bi ti arabe Iyabo Ojo lo ti ju lokun ju ni ba ejo ibi omo re bi se ara nigba koko subscribe to our YouTube channel and press the notification button for more. Thank you.